10 years of divine fulfilment of love. ọdún mẹ́wàá ìmúṣẹ ìfẹ́ àtọ̀run wa. mo ti rẹ́ni kejì mi ẹni bí ọkàn mi mo fẹ́ rajo ìfẹ́ jẹ̀fà ẹ lọ́wọ́ dání kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ girl I cannot live without you olólùfẹ́ mi. Oh yes. ọdún mẹ́wàá rèé tọ́lọ́run ti ń jẹ́wọ́ títóbi rẹ̀ nínú ìgbéyàwó àtìbágbépọ̀ ọlọ́kọláya tìdílé Mr. Adedayo and Mrs. Olúwàbùkọ́lá Adedeji Alademeji. bàbá àti màmá ìmọ́lẹ̀ ire ayọ̀ olúwa. And now every January 27 is your wedding anniversary. Mr. and Mrs. Adedayo Alademeji lọ́dún 2021 yìí ló wá pọ́dún mẹ́wàá gééré. àdúrà tiwa ní pé bẹ́ẹ̀ ti ṣàyájọ́ ọjọ́ ìgbéyàwó tọdún yìí ẹ̀mí á ṣe pípọ̀ ọkọ ò ní sìnkú aya ò ní sìnkú ọkọ ẹ̀yin méjèèjì ò ní sìnkú àwọn ọmọ ẹ ò ní ṣọ̀fọ̀ ẹ ò ní dọ̀fọ̀. May your love continue to wax stronger, sweet love and home forever. May the God's grace keep you together forever and ever. Káládéméjì dẹ̀ máa ṣọkọ fún ìyàwó ẹ̀ dáadáa. lónìí mìíràn gidi mi ní jọjọ dodo rẹ̀ jọjọ. eba happy wedding anniversary. ẹ̀mí tó ṣe 10 years yìí a ṣe 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 120, 130, 140, 150, 160. You feel my bitter life and